Ẹ kú dédé àkókò yìí gbogbo olólùfẹ́ ìkànnì Jígí Alára kẹrìnlélógún tó kalẹ̀ sí ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ilé tí a ti ń sọ̀rọ̀ bí àkọlé ìtàn tó sì jẹ́ wípé pẹ̀lú ìmísí Odùduwà ni gbogbo ọ̀rọ̀ tí ó ń jáde ní ẹnu tiwa. Ẹ̀yin olùgbọ́ wa, a kúkú dúpẹ́ fún bí ẹ ṣe ń bá wa lọ. Ojú tẹ́ sì fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wa náà kò ní dì. Orúkọ tèmi náà kúkú yí padà o. Olúwatómọ̀ ọmọ Ajíbádé náà ni oníròyìn yín fún títí òní. Àkórí ìròyìn tí mo sì mú wá fún yín ní òní ni Argentina tí ó kọjá sí ìpele tó kàn lẹ́yìn tí Messi gbá àwọn góòlù méjì wọlé sí Australia ní ìdíje ife àgbáyé. Orílẹ̀-èdè Argentina ti fi ara wọn hàn gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ẹgbẹ́ tó lágbára jùlọ nínú ìdíje ife àgbáyé FIFA 2026 lẹ́yìn tí wọ́n ṣẹ́gun Australia pẹ̀lú àmì góòlù 2-0 nínú eré náà tí ó kún fún ìfaradà àti ìmọ̀ ẹ̀rọ bọ́ọ̀lù. Agbábọ́ọ̀lù olókìkí Argentina Lionel Messi tún fi hàn pé ó sì jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tó dára jùlọ ní ayé. Messi ló gbá góòlù méjì tí ó mú kí ẹgbẹ́ rẹ̀ ṣẹ́gun Australia ní ìrọ̀rùn. Láti ìbẹ̀rẹ̀ eré náà ni Argentina ti bẹ̀rẹ̀ sí ń ṣàkóso bọ́ọ̀lù, wọ́n sì ń ṣẹ̀dá ọ̀pọ̀ àǹfààní sí iwájú góòlù Australia, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn olùgbèjà Australia gbìmọ̀ láti dá àwọn ìkọlù náà dúró. Ṣùgbọ́n Messi náà padà ṣàṣeyọrí láti fo ààbò wọn, ó sì gbá góòlù àkọ́kọ́ fún Argentina. Lẹ́yìn ìsinmi àárín eré, Austria gbìmọ̀ láti padà sínú eré náà, ṣùgbọ́n àwọn agbábọ́ọ̀lù Argentina kò jẹ́ kí wọ́n ní ààyè púpọ̀. Ní ìkẹyìn, Messi tún gbá góòlù kejì rẹ̀ nínú eré náà, èyí tí ó fi dá ìṣẹ́gun Argentina lójú. Pẹ̀lú ìṣẹ́gun yìí, Argentina ti rí tíkẹ́ẹ̀tì wọ ìpele tó kàn nínú ìdíje náà, nígbà tí Austria yóò ní láti jagun gidigidi nínú àwọn eré tó kù láti lè ní àǹfààní láti tẹ̀síwájú. Àwọn olólùfẹ́ Argentina káàkiri ayé ti ń yọ̀ ayọ̀ lẹ́yìn iṣẹ́ takuntakun tí ẹgbẹ́ wọn àti iṣẹ́ àgbáyanu Lionel Messi, ẹni tí ó tún fi hàn pé ìrírí àti ọgbọ́n rẹ̀ sì ṣe pàtàkì fún ẹgbẹ́ náà. Ẹ̀rọ àwọn amòye bọ́ọ̀lù ní pé bí Argentina bá ń bá lọ báyìí, wọ́n lè di ọ̀kan lára àwọn ẹgbẹ́ tó lè gba ife àgbáyé ọdún 2026 yìí. Báyìí la ó rí mọ́ fún ìròyìn títí tòní. Ẹ ṣé bí ẹ ṣe ń bá wa kálọ. Ó dàbọ̀. Ìkànnì Jígí Alára kẹrìnlélógún, bàbá gbogbo.